pàtàkì ó ṣe kókó. ẹni ọdún bàbá láyé ó yẹ kó ṣọpẹ́. Abeni oníwà tútù bí àdàbà. Happy birthday to you, Abeni of Dublin. Alhaja Balkis Adeyinka Wúrà Ọlámi. Ìyá Àmídá Olúwaṣemílórí Àmọ̀kẹ́. Ìyá Abdulmajid Adúàgbèmí Àkànní. Ọmọ wọn nìbàdàn nílé Olúyọ̀lé. Abeni ẹni retí ò láfiwé. Ẹni yìí ẹni ẹ̀yẹ Adéyínká ẹni ọba ń kẹ́. Abeni òní rúngbé sọnù bí ò ṣe bí ọmọ. Wàá pẹ́ láyé látàrí àlàáfíà. Òní sunkún ìbànújẹ́. Òkèrè ló wà yìí. Òkèrè òkú délé. Abeni ọ̀tá òní yọ̀ ìdààmú òní débọ̀ lórí ọmọ. Ẹwà ara rẹ̀ òní dòbò Abẹ́ní ńlẹ́ o ọmọ wọn nìbàdàn nílé Olúyọ̀lé ìlú Ògúnmọ́lá òwò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà ìlú ìbíkúnlé àṣeyọ̀wò bí Olódùmarè ọmọ àjẹgbínjẹ karan fi karan fọrin mu. Ìbàdàn mọ́jàmọ́jà ń bíbí tọjọ́ kìíní kọ́ ń bíran bàbá yín náà ja gbogbo aládùúgbò lógun. Wọ́n wá níran bàbá yín ìbánisọ̀rẹ́ àìmúnilọ sójú ogun. Wọ́n sì ló lè ní jàre olóhùn nílé bàbá tó bí ọlọ́mọ. Wọ́n lẹ́lẹ́yẹlé lomi títẹrú tọmọ láìpò mu. ń bá ṣèjì rẹ lomi abọ́mubùwẹ̀ nílùú bàbá yín. Abẹ́ní òjé ọmọ lálòjé ń pètù. Ó wá lọ́jẹ́ yìí jẹ̀gá nílé bàbá yín. Ó ní ṣe nìkan bá yín múrọ̀ rẹ̀ bọ̀ lóko. Ọmọ parun jẹ́gẹ́dẹ́ létí iye mẹ́tò ló ṣe. Ẹ làmókù tí ò gbọdọ̀ jẹran ẹ̀gà. Ọmọ ẹyẹ momi sásá lóje ilé. Ọmọ abúnibúni bèébú wọ̀ntìwọ̀ntì. Ọmọ aríniríni ṣẹ̀rín pòyẹ̀kẹ̀pòyẹ̀kẹ̀. Abẹ́ní ọmọ owó létí ìjà béèrè tòde ló ṣe. Abẹ́ní ọmọ àrótíwẹ̀ bí òjò ni ọ́. Ìwọ tún lọ máa rówó lò bí òjò. Ọmọọba Olúbàdàn Ìgbìntádé. Ọmọọba Olúbàdàn Apẹ̀tù Kẹfà. Many happy returns Abẹ́ní. Ọmọ baálẹ̀ ọmọ Báṣọ̀run ló ṣe nílé yèyé tó bí ọlọ́mọ. Abẹ́ní wàá ṣàmọ́dún lókè ìpẹ́. This is the wishes from your blood sister Alhaja Mazurat Mutúnráyọ̀ Àṣàkíadé. Òní many happy returns, long life and prosperity. Wọ́n ní gba ọdún kan ní Abẹ́ní. ṣe tọdún iná ẹ̀mí wa tó jọ ṣe láwọn ṣe tẹ̀mí o ọlọ́run ìjà láṣẹ pẹ́. mo ṣe tọdún iná ẹ̀mí wa tó jọ ṣe láwọn ṣe tẹ̀mí o.